Hooray! Happy birthday, Mrs. Adenike Kọ́láwọlé ọmọ Àjàyí Ìgbò. Ẹ wá gbábọ́ lọ́jọ́ ìbí tí ní kí n mọ̀ wí ni. Ó ní mo yìn Olúwa, mo yọ̀ sọ́lúwa, mo róre Olúwa o, torí mo fẹ́ Olúwa. Ọmọ Àjàyí Ìgbò kú ọdún òkú ìyèdún òkú àjọ̀dún orí kádùn. Aya Àkànní ẹ̀mú mo ní ọmọ ọ̀dá gànjọ̀gànjọ̀. Ẹni Èdùmàrè bá dá sí tó bá rántí ọjọ́ ìbí ẹ̀ mo ní kò léèwọ̀. Aráalé ìrọ̀nà mo ní ẹ̀sìn mi ká lọ k'Adéníkẹ́ kó kú ọdún òkú àṣeyẹ. Ẹ̀gbọ́n mi Adéníkẹ́ ọmọ Àjàyí Ìgbò mo ní òkú ọdún òkú ìyèdún ọdún owó, ọdún ire, ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún ìgbéga ló mọ̀ sí lágbára Ọlọ́run ọba. O wá ní báwọn nájà wérewére, o ní báwọn nájà wàràwàrà, o ní báwọn róhun gbé sọnù bí ó ṣe bí ọmọ lágbára Elédùmarè. Mo ní gbá ilé rẹ kó máa lé sí, àwọn ilé rẹ kó má sùn pẹ́ ní láíláí. O ti jáwé pẹ́pẹ́ kó o pẹ́ lórí ilẹ̀ ayé, o ti jáwé tẹ̀tẹ̀ kó o tẹ̀lẹ̀ èyí pẹ́ lágbára Elédùmarè ọba. Mo ní ó yá yá jọdé pálọ̀ bàbá tó jọ bí wa lọ́mọ gangan nílé alátẹ òkè ìlérò. Lu ọmọ ẹrú kan lẹ́ẹ̀kọ́, ọmọ ọ̀rọ̀ lè ṣìyà, ọmọ ọ̀rọ̀ tó bọ́rọ̀ lẹ̀ nílé àwọn bàbá tó bí wa lọ́mọ. Ọmọ bẹ́rù bá lè kú ókú a ó kúkú rà mí, ọmọ kò sẹ̀mí ẹgbẹ́ jí, ọmọ alọ́bàárẹ̀ lágo. Ìwọ lọmọ elérò sọ pé ọmọ odó nìdí, ìwọ lọmọ odó nìdí, ọmọ ìkòkò lámù. Ọmọ èyí tẹ́ ẹ̀yìn ló ẹ má máa yí kòkò, torí tẹ́ ẹ bá yí kòkò inú alámọ̀ àbàjẹ́. Ọmọ ọ̀dàkùn mọ́dò máa dágàn jọgànjọ. Aya Àkànní ẹ̀mú ọmọ onírè ọ̀sìn wọn ò lè ṣàgbá ọdílé àwọn kan tó fẹ́ ọ láya gangan. Ìbá wọn lọmọ akéyèmú, ọmọ akéyèmú, ọmọ akéyèmú, ọmọ akéyèmú, ọmọ àyàkí oníta àjígbá. Ọmọ bẹ́rù bá jẹ́ àgbàtì ẹ bí wọ́n bàbá jẹ́ àgbàtì ẹ lọ́tọ̀ọ̀tọ̀ nílé àwọn kan tó fẹ́ ọ láya. Ìbá wọn lọmọ àrúwá tọ́nà odò ṣe, ọmọ àrúwá tọ́nà odò ṣe, ọmọ ewúrẹ́ òró tí ń jẹ lẹ́sẹ̀ gbàgede, àgùntàn òró tí ń jẹ lẹ́sẹ̀ yàrá. Màmá àmọye Olúwa òní fọdún eléyìí sáàsì mọ́. Ìyá àmọyọ̀ sólúwa okú ọdún ogún ìyèdún. Màmá àmọ̀rọ̀rẹ̀ máa dágàn jọgànjọ. Màmá àmọ̀fẹ́ Olúwa, Olúwa ó túbọ̀ máa fẹ́ lọ́jọ́ gbogbo. Èmi ò retí tí sábúrò rẹ̀ ló ń kí ọ pé wọ́n ó mọ̀ ọbẹ̀ ọbẹ̀ níbẹ̀ sùn àtẹ́lẹsẹ̀ abẹ́nàwó. Gbogbo ẹni tó bá wá ní ọmọ bọ́ọ̀lù onílé bá ń dé, òun wá ní fọdún eléyìí sáàsì mọ́.